ọdọọdún la máa ń rórógbó. Bẹ́ẹ̀ni ọdọọdún la máa ń ra òòṣà. Bẹ́ẹ̀ni happy birthday to you. Lórí gbádùn ọdún kan ní fún ọ. Má ṣe ìṣàmọ́dún. I pray for you all of my life that you would be. Bẹ́ẹ̀ni bá ké ní gbó ti jù wá mi tìtì. Èmi broda Gbemski olórin Yọ̀túndé mo wá ṣe gẹ́gẹ́ bí ìṣe mi Ọlọ́run ọba ló fi rán mi. Èmi Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ní dídé mo dé mi ò dédé yọ bí òṣùmàrè ọmọ ọlọ́jọ́ bí òní ni mo wá bá dúpẹ́. Ṣé bọ́dọọdún lọ́lọ́dún ṣọdún ọdọọdún lèrò wá wà ọdọọdún ní sáfù àmọ́ rúwé ọdún kan ò ní yọ kọ́mọ òbí má gorí àtẹ àṣẹ Ọlọ́run ọba mi ni. Timothy Fúnkẹ́ Esther lọ́mọ ọlọ́jọ́ bí ẹ jẹ́ ká bá a ṣayẹyẹ òkú ayẹyẹ orí kádùn òní o. Ìbọ́láhùn ọba ló fún ọ ní ṣíṣe ọba tó fún mi lédè tí mo fi ń pèdè àrà tó fún mi lọ́rọ̀ tí mo fi ń sọ̀rọ̀ Ọlọ́run ọba tó tóbi. Ọlọ́run ọba o mi ò ní ṣaláyìnyọ́ ẹ̀dá tí ò bá yìnyọ́ aláìmoore ẹ̀dá ló fẹ́ yà. Ọlọ́run ọba àrí ìró àlá àríranjòran lọ ẹkùn ọkọ̀ òkè kábíyá òsì ọlọ́wọ́ gbọgbọrọ olórúkọ akìkì tán àyèyè tán òkè rambadẹ lẹ́yìn ọmọ ọlọ́jọ́ bí òní Ọlọ́run tí Timothy Fúnkẹ́ Esther ń sìn lójú méjèèjì. Okú ọdún okú ìyèdùn kóríṣe ọlọ́ba Timothy Fúnkẹ́ Esther kó o pẹ́ láyé kó o tayọ lọ́jọ́ ayé rẹ gbogbo. Ire àníkó owó àtàjèrè ọjà ni kó máa bọ́ ọ. Ṣèbí wọ̀ lọ́mọ Mr and Mrs Timothy kan gbáyé jọlá jọrọ̀ gbádùn lọ́lọ́ Ọlọ́run ọba. Ọmọ ọlọ́jọ́ bí òní òkúkú ní kúkó tó kú ò ní faragbàrúwẹ̀ àbùdí ni tológun àbùdí ni tọlọ́ṣà òkúkú ní tọrọ jẹ. Timothy Fúnkẹ́ Esther ibi gíga nìpín rẹ aya àlùfẹ́ ọmọ dúdú bíi kóró òṣin dúdú yẹmí dúdú wùmí ṣe bọ́lọ́hùn ọba ló fàwọ̀ dúdú ta ọlọ́rẹ. Aláṣẹ àti olùdarí Àníkẹ́ fashion designer aya akin tó ṣe pé akin ni lójú ogun. Ọmọ ọlọ́jọ́ bí òní ló tún jẹ́ Ayọ̀mídé Kíkẹ́ lọmọ Ọmọwùmí ọmọ Ifẹ̀ òye níbi ojúmọ́ ti ń mọ́ wá ọmọ Ifẹ̀ òye lágbo ọmọ olódò kan ó tèrè ọmọ olódò kan ó tààrà odò tó sàn wéréke ló sàn wéréke tó dá ìpìlẹ̀ ọ̀ṣinlẹ̀ tó dá bàtà tó dá ìpìlẹ̀ adéláwẹ̀ tó dòkun ìran sákẹ́rẹ́ gan gbọ́dọ̀ bù mú bẹ́ẹ̀ ni àbà àbàjá gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. Ògèdègèdè oríṣòbòrò ni yóò mọmi odò náà gbẹ àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye kò ga kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé o ti ṣọjọ́ bí rẹ lónìí. Timothy Fúnkẹ́ Esther wáṣẹ̀mí nínú ọlá ńlá nínú owó nínú iyì nínú ìgbéga tó nípọn ọmọ tó ṣìgbọ́nlẹ̀ ọba tiyín ló ń lo ṣẹ́ṣẹ́ fún. Bọ́jọ́ bá yọ òrùn wákàtà rí ògo rẹ yóò hàn fáráyé rí wàá ga ju àwọn òbí rẹ lọ dandan ni. Ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ṣe ló fi ń nara rẹ̀ ọwọ́ ọ̀tá ò ní ká ọlọ́dọ̀ Ọlọ́run ọba. Happy birthday celebration Timothy Fúnkẹ́ Esther ọmọ ọlọ́jọ́ bí òní kó gbó kó tọ́ ìran ọbẹ̀ ní bẹ́ṣu ìran àtẹ́lẹsẹ̀ ní tẹ̀nà àmúlọ́wọ́ àmúlẹ́sẹ̀ ibi rere náà fàmù sí òun rere ni kó máa jẹ́ tìrẹ lọ́jọ́ ayé gbogbo. Ikú ò ní pa ọ́ máwọn òbí rẹ lójú. Èmi broda Gbemski wá sọ wípé bó ti ṣọdún eléyìí láàyè ló tún ṣẹ̀mí sí lọ́lọ́ Ọlọ́run ọba ìgbà ọdún kan ni.